glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa ba je ti oba wa lafia ki o wa pelu gbogbo eniyan to npo mi ibo wa ti o ti npo mi ni ojo ojo Thursday mo gbe o soke mo so tele si aye re ni ose ti agbe yin Olorun ta yin Olodumare ki ose yen to to lo Olorun fura re o ma yin ara re lo ayi re lo ko Jesu amen ma duri pa ara fire mo wi lo nko ru ata da yi ati oro mo ni Olorun mi o ma yin ara re lo ko ru ayi e amen ile re ninu ise re amen o ru ko ise lo ma re amen le se bi oba amen Jesu oru awa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati ijo Cedar Godin Church Land of Reality sebi oba Boston Baremu Idobi Airport area ni Ibadan O ti ya o gbogbo Abuja Apostle Dr. SMO Mustafa JP baba sebi oba de o baba sebi oba de o ayeraye seto lati na wa gbara Abuja FC Team for Christ 2021 ina si Olorun alaye ti na mi ma jobu labula ninu e Apostle Dr. SMO Mustafa JP baba sebi oba ilu Abuja ba mi titi ninu isoja lagbara layi papa Korea ni divide iro lowo la to ke wa ogun ko si ko si ninu aye e o ti dopin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara e ti aye ma bo sori papa grand saint john paul to catholic parish sojoju confederate house in kuba expressway kuba ilu abuja bere lati monday 17 titi wo friday may 21 odun yi mago meri role lojo marun atoto ise agati ise iyanu oju koju ma sele dajudaju iwo gangan le ri kan loruko jesu gba be emi awon woyi agbara ni israeli ta lo gbagbo ninu ohun mo soro bi woyi olorun alaye gbogbo agbara to gba eto re lati ju ala ni oruko jesu mo npe gba pada oruko jesu amen ade se bi oba amen jesu oluwa wa amen e ka bo si abala ala na se olorun e so fun wa ala to wa lodo yin ẹni tó wà lọ́dọ̀ mi báyìí wọ́n ní àwọn ládà àwọn rí wòlíì obìnrin kan tí àwọn dámọ̀ gan wòlíì obìnrin yìí pé wọ́n kó aago ọkùnrin ogun lọ́wọ́ wọ́n wá fún àwọn ní mẹ́ta nínú ẹ̀ wípé káwọn kò dé sí ọwọ́ lójú àláyẹ pé báwọn ṣe gba aago mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́ pé àwọn òde táwọn fi lajú. gbọ́ ìtumọ̀ aláàárẹ̀ wòlíì obìnrin tí ìwọ́ máa ní o túmọ̀ sí áńgẹ́lì tó o bá ti rí ikọ̀ ọlọ́run ní ojú àlá o túmọ̀ sí áńgẹ́lì àwọn ìránṣẹ́ ọlọ́run la máa ń lò bíi áńgẹ́lì fún àwọn ènìyàn lójú àlá ogó tí orí ènìyàn tó jẹ́ ogún ìwọ́ ló ní gbogbo ogó ni ṣùgbọ́n wọ́n ti yọ̀ọ̀dá mẹ́ta fún ọ nínú ògo náà bó bá ti lè gbàdúrà tó ló gba ògo náà ọjọ́ rẹ dára púpọ̀ ṣùgbọ́n olú fún ọlọ́rùkọ olúwa gbogbo ògo rẹ tó kù a ó gbà fún ọlọ́rùkọ jésù ìwé rẹ dára fún ọ ṣé ọlọ́run ẹ bá wa wo òwúrọ̀ wà nbẹ. bàbá wòlé ẹni ní òun lára wípé òun bímọ lójú àlá àwọn ènìyàn wọ́n sì bàbá òun yọ àjọyọ̀ ọmọ ó ní òun kọ́ ni dípọ́ síta nígbà tó mọ padà wọlé bẹ́ẹ̀dì tí òun tẹ ọmọ sí òun bá bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ mọ́ ṣùgbọ́n ó bá wọn lórí bẹ́ẹ̀ṣì ọmọ gbọ́ lórí bẹ́ẹ̀ṣì bẹ́ẹ̀ni sá òun yóò bí àwọn tó wà nínú pé kí n gbé bẹ́ẹ̀dì kó dúlé àwọn ìwọ́n rí pé wọ́n lọ sá bẹ́ẹ̀dì ni o bẹ́ẹ̀ni ó tají. gbọ́ ìtumọ̀ aláàárẹ̀ ìtumọ̀ aláàárẹ̀ ni pé àjọyọ̀ láńpọ̀ wájú ọlọ́run fọ ní nǹkan kan tá a jẹ́ ìdùnnú gbogbo ènìyàn ni yóò bá ọyọ̀ nítorí nǹkan ńlá tí ọlọ́run fẹ́ ṣe fún ọ ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé nǹkan yìí á fún ọ ní ìsípò padà tí ò tẹ́ ọlọ́run bẹ́ẹ̀ ni á fún ọ ní ìsípò padà tí ò tẹ́ ọlọ́run
ṣùgbọ́n mo wú ìrọ́lùkọ olúwa ire tó pọ̀ níwájú rẹ̀ ẹ ò mẹ́ta sí ẹ. Amen. Man of God, ẹ bá wo kí ló tó wà ń bẹ̀. Bàbá wòlíì, ìránṣẹ́bìnrin kan ló sọ wípé òun àti ọkọ̀ òun jọ sùn mọ́júmọ́ lójú àlá. Nígbà tí àwọn dẹ̀ ti oníkálukú gba ibi iṣẹ́ rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tó di ọwọ́ ìrọ̀lẹ́ tó yẹ kí ọkọ̀ òun wálé kò wálé, òru ló fi wọ inú ilé wá láti ibi iṣẹ́ tó lọ. Ìgbà tó máa dé, ó gbé bọ́kẹ́ẹ̀tì nínú ilé, ó lọ pọn omi ní ìta. Tó sì jẹ́ wípé àwọn gangan ò ní omi nínú ilé tẹ́lẹ̀. Ìgbà tó gbà déédéé rí ni pé gbígbé tó yẹ kó gbé omi yẹn yàwọ́ ní ilé, ilé ibòmíì ló gbé omi yẹn lọ, ọ̀dọ̀ ibòmíì ló lọ pọn omi yẹn sí, kò pọn omi yẹn sí inú ilé òun. Ó wá tún sọ pé nínú ilé ọkọ wo láti bí ọdún méjì tí ó ti fi ọkùnrin yìí, òun ò tí ì bímọ fún irú ọkùnrin yẹn ní ojú ayé. Bí ó ṣe pọnmi lọ síbẹ̀ ibòmíì yẹn bẹ́ẹ̀ ni òun tají ní ojú àlá òun. Ìránṣẹ́bìnrin ọ̀rọ̀ rẹ nílò àdúrà. Ọkọ rẹ wọlé lóru ní ojú àlá. Ìgbà tí ó wọlé, ó lọ ń pọnmi sí ìta. Ó máa múra ìwọ àti ọkọ láti gbàdúrà, nítorí pé ọkọ rẹ ti ṣàgbèrè, wọ́n dẹ̀ ti gbà nǹkan agbára ẹ̀. Bẹ́ẹ̀ni, so nítorí náà ẹ̀yin méjèèjì ẹ lọ gba àwẹ̀ àti àdúrà ọjọ́ mẹ́sàn-án kẹ fi bá Ọlọ́run sọ̀rọ̀. Ní tí wọ́n gbà kúrò lára ọkọ rẹ, ní tí ogun òní gbà kúrò lára ọkọ rẹ, kí a bàá lè dá padà kó má bàá jẹ́ wípé ìta ni ó mọ kàn mí sí. Mo gbé lórúkọ Olúwa tó dá ayé àti ọ̀run, ó yá gba ẹ̀tọ́ rẹ. Àmì ògùn ẹni bá ń bọ́ mi tó bá gbàgbọ́ lórúkọ Jésù, gbogbo tí ayé ti gbà lọ látojú àlá lórúkọ, ó yá gbà á padà. Àmì ó máa dára fún ọ. Àmì Jésù Olúwa wa. Àmì àwọn tó gbọ́ ìtumọ̀ àlá bákan náà ní ìtàná láago mẹ́sàn-án sí aago mẹ́wàá ní àṣálẹ́. Ṣé bí ọba o, ṣé bí ọba o, ṣe bí ọba o, ṣe bí ọba láyé ti pàṣẹ mi gbé ọga, ṣe bí ọba. Ẹni tó dá ayé àti ọ̀run agbára Israẹli tó ní gbogbo ipá àti agbára ìyè ogun àti ọlá fún yín, ebi obìnrin tó bá gbọ́ tó ń gbọ́ mi ní orúkọ Jésù ti Nasareti, ní àkókò ìyìn yìí o, Ọlọ́run á dá ọ lóhùn. Jésù Olúwa wa. Ó dára láti máa yin Olúwa nígbà gbogbo. Gbogbo àwọn tó bá yin Olúwa ni wọ́n máa ń lo owó Ọlọ́run fún ìyanu. Olúwa pé ká yin òun, gbogbo èèyàn ló mọ ìtumọ̀ ìyìn. Nígbà tí Jehova Sabati tó yin Ọlọ́run pẹ̀lú àwọn ọmọ Israẹli, Ọlọ́run fi ogun ẹ̀yìn, ó fi ja àwọn ọ̀tá, wọ́n lè ṣẹ́gun nítorí pé wọ́n yin Ọlọ́run. Nínú yíyin Ọlọ́run, ibẹ̀ ni Ọlọ́run ń gbé. Ọlọ́run máa ń sọ̀kalẹ̀ fún àwọn tó bá yin ẹ́. Ṣùgbọ́n nígbà tí ẹ bá ń gbàdúrà, àdúrà máa ń gun òkè lọ. Àmọ́ nígbà tó bá yin Ọlọ́run láti ọ̀run, Ọlọ́run máa sọ̀kalẹ̀ wá fún ènìyàn. A dẹ̀ báyàn rẹ̀ nínú ẹ̀mẹ́, wà á dẹ̀ rí owó Ọlọ́run. Gbogbo èèyàn wípé fi ìyẹn fún Jésù Ọlọ́run padà wá kí ayé kó kíkìkì fẹ́ rẹ̀ lọ. Fi ìyẹn fún ẹ̀yẹ àgẹ́lì olóbó fọ́lá àtòbó fún owó ọ̀rẹ́. Lórúkọ Jésù, ọmọ Ọlọ́run àti agbára rẹ̀, ó máa wọ ayé rẹ̀. Amen. Ó máa dára fún ọ. Amen. Jésù Olúwa wa. Amen. Ẹ̀yin olóore wọlé ká yin Ọlọ́run lógo. Ẹ ṣe ààyè ọpẹ yọ. Ẹ ṣe ààyè ọpẹ yọ. Ẹ ṣe ààyè ọpẹ yọ. Ẹni àwọn wòlíì o, ààyè ọpẹ padà yọ. Kí ló wí? Ẹ ṣe ààyè ọpẹ yọ. Ẹ ṣe ààyè ọpẹ yọ. Ẹ ṣe ààyè ọpẹ yọ. Ẹni àwọn wòlíì, ààyè ọpẹ padà yọ. Ṣé ààyè ọpẹ yọ lórí ayé mi? Ẹ má ṣe ààyè ọpẹ yọ lórí iṣẹ́ mi.
e se aye ope lo o emi awon woli o aye ope pada yo ki lo wi o e se aye ope yo e se aye ope yo e se aye ope yo emi awon woli o aye ope pada yo o ni o mu mi wa laye o se o mi wa laye o se tori pe opo lo be jo mi sugo to ju ai so ta ye so pe ko to ko o ko lo o mu mi wa laye okay, Surat ati Abuja eri mi po ese kan tin dun me ba ni se otun ni o ti tin lo 3 years e pe mo ti nawo ti mo ba sowo ti mo ti na yo ti le ni 200,000 naira ti ko si kan ti won ni juwe ko si bi ti won ni juwe fun ti mi ni lo ko si ti won fun mi je ti mi ni je mi sa ri changes kankan mo lo do pastor mo gbogbo anybody mo sa lo gbo wa ye ni kan wa fun pe aki mo gbo ri owuro mo ti kokon gbo o mo tin gbo o mo tin gbo mo ti gbo mo ti gbo bi mo se n gbo ese mi mo sa di pe n fa ngbo yo mi ye ton ba ti fe ti o ba ti di laro ma gbo mi ye ka ibi egbe radio ton ba ti gbe ka di egbe radio so ti mo ba ti wa we ini nura ton ini nura ma wa lie down mo wa ma wa mo fun ni pe ikan kan rin ninu ese mi ikan kan rin ninu ese mi bi gba je pe ikan jade
wa mo gbadọ pe olorun aba mustafa se bi oba nu aye mi na fe leri gbogbo ofa ogun aishan emi e fojuri tin be lara bi olorun aba mustafa ba mi le jade ba mi le jade ba mi le jade ba mi le jade ko se wa tun wa se die se ge ko wa tun fa feel pe e se wa tun mu pada ah okan mi wa ko fe change pe ki mo gbori yen mo igbo mo se tun ko ti nu mo wa nlo aba mustafa ah emi na fe leri sani fun fara re han mi ni ale yi mo wa ko su igba ti mo su mo sha su pe ori baba yen next time ti mo ko ri oju ara mo so ko ri mo ba ko mo kan ri lo mo kan baba yen ni pe ah adam o pa ye re ti se mo ni ami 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 mo se yaju nu ngbo wa ya mo wa lona ra mustafa ani mo tun fe leri gbogbo aye mi se je loju aye se loju ala je ko se loju ara lo oju aye gangan se mo se di pe mo wa tun sun ni jo kejege bo kan ri awon yen ti won po ni igba ti mo ra awon yen ti won po mo wa laarin mo kan ri pe baba yen kan fokan pure si bi ese mi ni ngbo pure pure bi ese mi bi o pun bo kan ri pe yen kan sa na jade ni ati gba yen mo tin waso to wu mi mo tin jeje to wu mo sa ti gbadọ pe emi na fe leri mo fe le mo wa ru pe mo ti leri mo lo ja si ewi oruko mi ni Nuwa Oguyemi lati ilu Abuja Kubwa owo to la nse fun mi ni role yi oju ojo ri mi lo eni kan ma supply oja fa won hotel ni won ni kin gbaja fun won ni aro yi o pe mi kin gbaja fun la aro ma to de kan na ti mo tin get eja yen lo supply ni ma nse fun won lo hotel ni oni kin ma wa mo mo de wa taro mo de wa worry baba ti bere program bayi ton ni ka da offering 1000 yen ni o ni won mi o mo ku o ni mo la transfer won la ri account ori phone mi ni aje ko din top won e tan bayi ko mo se pa re tan mo ri kole no pe pe aro kutu ola ki mi ran oja yan ki mi ran wa so hotel aro ola iwo le ri ko mami sare wa gba igba la re o ko to fe eh mo gbadura fun gbogbo eja se lafani lati wo mi lowo lowo loruko jesu owo na ma gbe o soke ayo to de ko lo si oni pada o ma de ko lo re pada mo gba gbo ko ibi to ba le sami loruko jesu o ma ra anuba loruko jesu ki so lo wa eyi ni sare kore owo oluwa to si se bala iya lo wa wa lori aye mi pada Amen. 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 Am
agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi kinde se bi oba agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi Olorun Mustafa se bi oba npe e ko wa lati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of five church ogun to ba e de be ko ni ba e pada de le mo ogun re akerara pe ohun keran agbara ti mo nilo ti ma fi bori ota mi ida isegun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sa la lagbara o to bori ogun to de kokun fagbara re han lori mi Emi awon woli agbara ni Israeli ta lo gbagbo ni na to npo mi ni oruko Jesu mo so aso tele aye agbara ti o je odide ni oruko Jesu agbara yen dasan amen egba mi ikelebe leji ni oruko Jesu ni mo pe awon angel olorun alaye lati fi alaafia la orilede koja ni oruko je oya eso kale wa oruko Jesu amen la fa ti o joba amen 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 o wa joba je ba ni o wa ri o jo ko re awon karibu kai ko ta gban gban ni oruko je o jo joba amen o ko ko la re aleluya Jesu oruwa wa amen o ko Jesu oro ya dayo amen e ma gba pe ni ana ala lori Facebook la go masan titi da go ma wa ba kan na yo wa lele na e je ka jo pade awon ala ti o ma nla ni tumo mo fe ka ri aye a o se fun wakati kan gbako ni asale 9 PM to 10 PM la o pade ni asale lori Facebook baba se bi oba prayers link loruko Jesu oro ra dayo amen eni te wa ni Abuja ati agbegbe re isoji yen koja lo ni Benny, o ni lo ma pe mere online de wa fun wa ni bo lo pa ke o tin gbo mi ni gba ti aro re ki gbe o ki gbe si e ti gbogbo eniyan ha ibo lo wa ni igbo Abuja ati agbegbe re tete mura ni aro yi to ba ti lo bi se ma ba be bo pe oko re pe iyawo re pe awon omo re e ja lo pade ka lo gbadua Ibo lao ti pade the same place papa ground ye gangan lao ti pade ni Saint John Paul II Catholic Paris ibe lao ti pade e gbo mi dada ibo ni ebu ti ja wa to ko to lo wo ni jade loruko Jesu mo wi pe ogun yen ma da san amen won yen ma da san amen o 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 si bi to ma be kubwa to ba ti bere papa ground wan ni je ma bo nbe e ja je pade ka je gbadua iran woli la ma ona fun to sile ni igba ti de ti o ba wa be gbo mi o fe dide o ni o ko wa ni e ki lo ba fi ja adua no fi jagun bi bere pe e gbadua titi ayo yi yo fi ko e gbo mi mo ni oruko Jesu gbogbo agbara ikoju gbogbo agbara aime gbogbo agbara failure kẹ́lẹ̀ máa gbogbo kó máa jábọ̀ ó máa dọ́pẹ́ láyé ẹ̀ àbílẹ̀ ọ̀rá dayọ̀ àbílẹ̀ aṣọ fún ọ mọ́ gbà pé tó o bá ti ń bọ̀ ní program ní àṣálẹ́ jẹ́ kí ìbòmú rẹ kó wà ní ọwọ́ rẹ ní orúkọ Jésù ogun ayé òde borí ẹ̀ ní ohun lọ́dọ̀ láàárọ̀ yìí ẹ mọ́ gbàgbé iṣẹ́ ẹ̀ tí a ń bá bọ̀ bẹ́ẹ̀ ni ẹ já pàdé ní ohun lọ́dọ̀ láàárọ̀ yìí láago mélòó aago mẹ́jọ omi agbára àdúrà pàtàkì ni lórúkọ Jésù ọ̀wá gbé ọ̀dìdè ọ̀wá gbé ọ̀dìdè ní ìrọ̀lẹ́ bákan náà ni ẹ̀rùn mú mo wí lórúkọ olúwa ọ̀rọ̀ ya dayọ̀ wọ́n dẹ̀ ṣe bí ọba Jésù olúwa wa ẹni ti lọ ẹ máa wá sílẹ̀ ṣáàbù ọ̀tá ẹ máa wá sílẹ̀ wòlí ń bọ̀ pẹ̀lú ògùn ọlọ́run lórúkọ Jésù ẹ̀tọ́ rẹ máa tẹ̀ ọ́ lọ́wọ́ ọ̀rọ̀ máa gbé nọ́mbà ẹ̀ jáde wà á rí mú lórúkọ Jésù yóò lè dára fún ọ Jésù olúwa wa kọ nọ́mbà sílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè 070-4178-0219 send message ẹ sọ̀rọ̀ mi 080-820-8888 lórúkọ Jésù ọ̀rọ̀ á dayọ̀ amen.
wa de se bi oba amen o le wa se bi oba amen o le wa se bi oba o wa npe owo amen o wa tu aye re se o wa tu aye re se amen o lo lo fun se ma se yi ati e te partner pelu wa e gbo ibo lawa e te won yi bayi ni oruko oluwa ni mo so aso tele sinu aye re loruko jesu ogo re ma fo amen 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 ma dara fo amen ogo fe se ti o sagbara iranlowo o ma gbe o soke amen o ba ko pade amen jesu oluwa wa amen tolo ko so loko lati se ogo fun ise ranse yi lati se da mewa lati support program won to lo lowo ko da ba ise le 30 32 67 02 85 Mustafa Solomon Muslim Abedade ni Fort Bank no ko jes oro re adayo amen yo no te bi one ati e te se wedding anniversary ti aye ba wa bi to wa kan fi afani ye ko fi kole mo fe so ifo mo gbe won mi soke ni tori re ni oruko oluwa gbogbo ata ti da oju tele ti o je lo no oruko je ko pe ko de ba wa amen mo lo ko re lo mo lo te oju ola ni mo lo ko ni ati ase yo la de se lo ba gbogbo to ba lo bi apere oruko ja si mo agba lo ko ja si mo lo se si agbara lo se tu sile lo se dande wa ro ko lo wa ri ya lo gbogbo ra jade na wo ra ka wa se bi ba be ni yo ti wo le ni ka wo le ni ka Jesu Oluwa wa amen e mo gbagbe ni asale ago melo ago mesan la o pade lori Facebook baba se bi oba prayer link lori contest oro adayo amen lori se bi oba amen won ju sele kan so fun pe ere gaga le ri ta mo ti ya o gbogbo Abuja apostle doctor SMO Mustafa Gebi baba se bi oba de o Jebi Obade o ayera ye setan lati na wa gbara Abuja FC ti for Christ 2021 ina si Olorun alaye ti na mi mi ma jobula bula ninu e apostle doctor SMO Mustafa Jebi baba Jebi Oba ilu Abuja ma mi titi ninu isoja lagbara layi papa Korea ni divine bi ro lowo la to ke wa ogun kosi ninu aye e ti dopin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gogo ogun lo ma se gogo ede ma ja sorry papa grand send them bond to catholic parish so do you confess the house in kubo expressway kubo ilu abuja bere lati monday 17 titi wo friday may 21 odun yi mago merin role lojo marun ototo ise mi ati ise iyanoju koju ma sele daju iwo gangan le ri kan loruko jesu baba